A fẹ́ yin Olúwa ní àṣálẹ́ yìí. We want to praise God tonight. A fẹ́ gbórúkọ rẹ̀ ga. We want to exalt his holy name, Ọba àwọn ọba Olúwa àwọn Olúwa. the King of kings and the Lord of lords. Ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí báyìí. Let us be in spirit right now. Holy Spirit, be my comforter. Holy Spirit, be my guide. As I'm walking along the way is narrow. Holy Spirit, be my God, be my God. Holy Spirit, be my comforter. Holy Spirit, Holy Spirit, be my God. be my God. As I'm walking along the way is narrow. Yes, Holy Spirit, be my God. I have confidence in you, Jesus. I have confidence in you. Anytime, any day, I have confidence in you, Jehovah. Hallelujah. I have confidence in you. Hallelujah, Jesus, I have confidence in you. Anytime, any day, I have confidence in you, Jehovah. I have confidence in you, Jesus. I have confidence in you. Anytime, any day, I have confidence in you, Jehovah. Alágbára. I have confidence in you. Olúwa àwọn olúwa wa. Jesus, Baba o. I have confidence in you. Baba o. Anytime, Any any day, I have confidence in you, Jehovah. In Jesus' name we worship. Ní orúkọ Jésù ni a jọ́sìn. Amen. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ agbára yìí. We thank God for this night of power. A fi gbogbo ògo àti ọlá fún orúkọ Olúwa. We give all glory and honor to the name Ọba of tó God, dá ayé àti ọ̀run. the creator of heaven and earth. Ẹni tí gbogbo ògo àti ọlá wà níkàáwọ́ rẹ̀. He that owns all glory and honor. Ìwọ la fi ògo fún ní àṣálẹ́ yìí. To him we bestow all the Ògo glory. ni fún orúkọ yín lókè ọ̀run. Glory to your name in the highest. Mo ní ògo ni fún orúkọ yín lókè ọ̀run. I say glory to your name in highest. Hallelujah. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, àṣálẹ́ iná la tún wà yìí. you are in the night of fire, A tẹ̀síwájú nípa àkọ́lé wa tí a ṣe ń bá lọ. and we are still proceeding on our topic. Ẹ má ṣe gbàgbé Do not forget bí a ṣe lè pa ọkùnrin alágbára tàbí obìnrin alágbára. how we can kill the strong man or a strong spirit woman. Pásís la wà yìí. We are in apá kẹfà. Mo gbàdúrà fún ẹnìkan tí ó ń gbóhùn mi ní òru òní. I pray for someone hearing my voice tonight. Ọlọ́run á fi iná gbọ́ àdúrà rẹ lálẹ́ lórúkọ Jésù. God will answer your prayers by fire tonight. Ọlọ́run á fi iná gbọ́ àdúrà ní àṣálẹ́ lórúkọ Jésù. I say God will answer your prayers by fire tonight in Jesus' name. Àkókò wa ṣeré. Without wasting time at A all, fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. we want to enter into the word of God. Yẹ ká lọ wo Luke 11 verse 21 to 22. Lúùkù orí kọkànlá ẹsẹ̀ kọkànlélógún sí Kí ẹsẹ̀ Olúwa ní fún kejìlélógún. wa ní àṣálẹ́ yìí? What does God have for us tonight? Aha. Nígbà tí ọkùnrin alágbára tí ó hámọ́ra bá ń ṣọ́ ààfin rẹ̀, When a strong man armed keepeth his palace, ẹrù rẹ̀ á wà ní àlàáfíà. his goods are in peace. Ṣùgbọ́n nígbà tí ẹni tí ó ní agbára jù ú bá kọlù ú, But when a stronger than he shall come upon him tí ó sì ṣẹ́gun rẹ̀, and overcome him, ó gba gbogbo ìhámọ́ra rẹ̀ he taketh from him all his armor, tí ó gbẹ́kẹ̀lé lọ́wọ́ rẹ̀, wherein he trusted, a sì pín ìkógun rẹ̀. and divided his spoil. Níbi tí a kà yẹ ẹ̀yin ọmọ Ọlọ́run. In that place read to our hearing, children of God, A sọ nípa
ọkùnrin alágbára méjì ní We talk Bítákà yẹn. about two different strong men. Ní àpẹẹrẹ ohun tí Bíbélì sọ fún wa bí àpẹẹrẹ For example, tí Ọlọ́run bá bùkún ènìyàn if God blesses someone tó bá kó ọrọ̀ jọ àti property and you are richly blessed and you have a lot of properties, tó ní àwọn dúkìá tó pọ̀ gan, you have a lot of things in your custody, wàá fẹ́ jẹ́ kí wọ́n wà ní àlàáfíà. you want it to be in peace. Kò ní fẹ́ ò ní fẹ́ jẹ́ kí ibi kan ṣẹlẹ̀ sí kankan nínú àwọn You don't dúkìá want náà. any evil thing to happen to any of your properties or your family. Tí ò bá dẹ̀ ṣọ́ra, tí ò bá tọ́jú ẹ̀ dáadáa, If you are not careful and if you are not watchful about them on them, ọ̀tá lè wá àbí kí àwọn olè wá kí wọ́n jí lọ àbí the kí enemy wọ́n might bàjẹ́. come or armed robbers might come and steal them off. Nípa tẹ̀mí, Spiritually, ohun tí Ọlọ́run sọ fún wa níbí báyìí ni wípé what God is telling us here is that tọ́lọ́run bá ti bùkún ẹ pẹ̀lú àwọn ẹ̀bùn kan, if God blesses you with some gifts àbọ́lọ́run bùkún fún ẹ nípa tara, or He blesses you physically, tí o bá kọ̀ láti gbégbé ayé ìwà mímọ́ if you refuse to live a holy life àti gbégbé ayé àdúrà, and a prayerful life, kò ń ṣe àdúrà lásán, àdúrà gidi, not just mere prayer but fervent prayers, ọ̀tá lè wá, the enemies might come ó lè bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. and spoil those things you are holding on to. Bíbélì wípé The Bible says nínú ìwé Jòhánù orí kẹwàá ẹsẹ̀ kẹwàá, in the book of John 10:10, ó ní ọ̀tá wá láti jí, láti pa àti láti parun. he said the thief cometh to steal, to kill, and to Mo destroy. gbàdúrà fún èèyàn kan tó ń gbọ́ mi ní àṣálẹ́. I pray for someone listening to me tonight. Gbogbo ẹnikẹ́ni ọ̀tákọ̀tá Whoever person or enemy tí ó ń wá ọ̀nà àti bà ẹ́ lógo jẹ́, that is looking for means to destroy your glory, kó gba iná Ọlọ́run lórúkọ Jésù Kristi. fire of God consume them in Jesus' name. Amen. Gbogbo nǹkan tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ, All what the enemies have taken away from you, mo gbàdúrà fún ẹ bó ṣe ń gbóhùn mi ní àṣálẹ́. I pray for someone hearing me tonight. Gbà padà, Receive them back, receive them back. gbà padà, Receive them gbà padà. back. Amen. Gbàdúrà fún èèyàn kan tó tún gbọ́ mi ní àṣálẹ́. For somebody else hearing me, Gbogbo nǹkan tí ọkọ ọ̀run àbí aya ọ̀run ti gbà lọ́wọ́ rẹ or what the spirit husband or the spirit wife have látọjọ́ collected tí ó from ti you pẹ́, in time past, mo pa láṣẹ lórúkọ I Jésù. decree in the name of Jesus. Gbà padà, Receive them now, receive gbà them now. Gbà padà lórúkọ Jésù Kristi. Receive them now in Jesus' name. Amen. Báyìí ẹ jẹ́ ká bọ́ sí ìpele mi báyìí. Let us enter into another section now. Ká tẹ̀síwájú nípa àwọn nǹkan tí à ń bá lọ láti ọ̀sẹ̀ tó kọjá. And we proceed on the topic we have been treating in time past. Gbàgbé o, Do not forget bí a ṣe lè mọ ọkọ ọ̀run tàbí aya ọ̀run how we can identify spirit husband and spirit wife àti àwọn ìṣesí wọn àti ìwà wọn. and their acts and behaviors. 36. 36, number 36. Sista tó bá ń gbóhùn mi ní àṣálẹ́ yìí, Sisters, listen to my voice tonight, àbí brother, or mo brothers, fẹ́ kẹ́ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ mi. listen attentively and hear me. Sista Sister, tó bá ń ṣe pé gbogbo ọkùnrin tó máa ń wá sọ́dọ̀ ẹ̀ pé àwọn fẹ́ fẹ́ ẹ̀, if that men that always approach you, that they want to marry you, àkọ́kọ́ firstly, o kì í gbà tiwọn. you don't love them at all. Ìkejì, Second, o máa ń jù wọ́n lọ. you are always older than them. Pé kò gbọdún márùn lọ́wọ́ wọn, Like maybe you are 4 or 5 years older than them, bóyá gbọdún mẹ́wàá lọ́wọ́ wọn, or you are even 10 years older, ọdún méjì. or 1 or 2 years. Àwọn kan nínú wọn wọ̀n tiẹ̀ mọ Ọlọ́run rárá. And some of them know not God at all. Ilé wa jẹ́ ìṣòro ńlá fún ẹ. And this is a big burden unto you. Jẹ́ èso tọrọ kan fún ẹ. Let me tell you a gospel truth. Kò ń ṣe ojú lásán, It's not ordinary. iṣẹ́ ọkọ ọ̀run. This is the work of the spirit husband. Màá fẹ́ rò ẹ́ pé kò ti lọ fún ìtúsílẹ̀ ní kíákíá. I beseech you, you go for deliverance quickly. Tó bá jẹ́ brọ̀dà, If you are a brother tí wọn náà dẹ̀ ń la arú àwọn ìṣòro ìkọjá. and you are passing through such problems, O ní àwọn ìṣòro tí akọ́kọ́ sọ nípa yìí. of the same problems we have talked about, these sisters, you are passing Jọ̀wọ́. through them. Please Ẹ tètè lọ fún ìtúsílẹ̀ ní kíákíá. go for deliverance quickly. Gbọ́ o, Listen, ọ̀la lè pẹ́jù o. tomorrow might be too late. 37. Number 37. Tó bá jẹ́ sìsà tí òun gbọ́hùn mi ní àṣálẹ̀, If you are a sister listening to me tonight, mo gbàdúrà kan fún ẹ. I pray for you tonight. Gbogbo agbára tó ń yọ ẹ́ lẹ́nu, Every power and spirit disturbing you, ẹ̀mí burúkú tó ń gbénú ẹ, that bad spirit living inside your tó life, jẹ́ kí ayé ẹ kó nítumọ̀. that is not making your life Mo meaningless, pàṣẹ lórúkọ Jésù. I decree in the name of Jáde kúrò Jesus. náà ayé ẹ bá lórúkọ Come Jésù. out of your life in Jesus' name. Amen. Mo jáde kúrò náà ayé ẹ lórúkọ Jésù. Come out of your life in Jesus' name. Amen. Tó bá ṣe pé
sista ni ẹ́ tó ń gbọ́ ohùn mi, And if you are a sister, you are hearing my voice, ó rẹwà dáadáa, you are very pretty, ó ṣe é wò lójú, you are good looking, ó síngbọnlẹ̀, you have all what it takes for a lady. ṣùgbọ́n ó ṣe ni láàánú pé ó ṣòro fún ẹ láti ní ọkọ tó dára. But it's a pity that you do not have any good suitor. Tó ti gbìyànjú lọ́tún lósì, And you have tried left and right. ó ti ṣe onírúurú nǹkan tó fẹ́ ṣe. You have done all whatever you think Ṣùgbọ́n you síbẹ̀ can náà do. ìṣòro yẹn náà ti kúrò. But still that problem persists. Gbọ́ mi ní àṣálẹ̀. Listen to me tonight. Kò ṣe pé bóyá òun mú eléyìí, òun fi eléyìí ni mo fẹ́, irú eléyìí mo fẹ́, kò ṣe pé bí àyìn ló ń ṣe ẹ́. It's not as if you have problem of choice. Àbí selecting tó yẹ pé òun select Or you have bí problem eléyìí. of selection that, oh, I love this guy. Bóyá òun wò pé ó lówó, eléyìí ò lówó. Or maybe you are thinking, you are comparing that this guy is rich, this one is not rich. No. Kí n sọ tọrọ kan fún ẹ. Let me tell you gospel truth now. Ọkùnrin wọn ò rí ẹ gẹ́gẹ́ bí obìnrin. Men, guys are not seeing you as a lady at all. Wọ́n rí ẹ gẹ́gẹ́ bí ẹranko. They are seeing like an animal. Nígbà mìíràn ẹ̀wẹ̀, And at times, wọ́n rí ẹ gẹ́gẹ́ bí ọkùnrin. they are seeing the image of a man in you. Nígbà mìíràn, At times, o máa rùn sí wọn. you stink. When they come to it's like you stink Nígbà to mìíràn them. ẹ̀wẹ̀, And not sometimes again, wọ́n rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó yẹ kó súnmọ́ ènìyàn rárá. they are seeing like somebody, the way they are looking at you, you are not somebody that someone should go close to at all. Tó bá wà nírú ipò yìí, If you are in this kind of position, gbọ́ mi dáadáa lẹ́yìn àṣálẹ̀. listen to me carefully Iṣẹ́ tonight. ọkàn ọ̀run lélẹ́yìí. It is the work of spirit husband. Kó tó pẹ́ jù, Before it is too late, lọ fún ìtúsílẹ̀ kíákíá. go for deliverance quickly. 38. Number 38. Wá jẹ́ sìstá àbí bọ̀dà tó ń gbọ́hùn mi ní àṣálẹ̀. If you are a sister or a brother listening to my voice Fẹ́ tonight, kó tẹ́tí sílẹ̀ kó gbọ́ mi yékéyéké. I want you to give me your rapt attention. Yẹ kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti sìstá. Let me talk about the sisters own first. Tó bá ti jẹ́ pé tó bá ti sọ̀rọ̀ ìgbéyàwó lẹ́gbẹ̀ẹ́, ó máa dàbí pé ọ̀rọ̀ yẹn kò sọ̀rọ̀ tó dáa. If anytime they talk about marriage near your hearing to your hearing, that word sounds so unpleasant Bí ẹ pé inú amadẹ̀ máa bí ẹ. That Bí pé kí ni ẹni yìí ń sọ gan. that you get angered by the utteration of that person. Àbí ìwọ bọ̀dá náà, Or you a brother, ẹ lọ múyàwó wá lè. and when Ẹ somebody ti ń dàgbà. tells you, go and get married, you are getting old. Kíní kan. Mo gbọ́dọ̀ lówó náà. And you start Mo giving gbọ́dọ̀ flimsy kọ́lé náà. excuses. I must build Mo my gbọ́dọ̀ house, I ní must gbá, get mo gbọ́dọ̀ rich, I lágbọ̀n must náà. have car, I must do this. Wá gbọ́ mi yé o. Listen to me carefully. Kò ń ṣe pé bí o ò tí ì ṣetán láti gbéyàwó àbí kó lọ́lé ọkọ. It's not as if you're not ready to get married or go to your husband's house. Tó dẹ̀ wà ní éèjì bíi 35 sí 50. And you are about 35 to 50 years of Àti age. sista ó wà ní bíi 30 to 50. And you, sister, you are between 30 years and 50 years Yẹn of sọ́dọ̀ age. ọkọ fún ẹ ní àṣálẹ̀. Let me tell you a simple Eléyìí ò truth ń ṣojú tonight. lásán. This is not ordinary. Ọ̀rọ̀ yẹn tó ń tẹnu ẹ jáde yẹn, ẹ̀mí kan ló ń gbẹnu ẹ sọ̀rọ̀ yẹ kó ń ṣojú lásán. That word coming out of your mouth is not you alone. It's a spirit that's speaking to Kí you. sista tó ti wà ní age of 30 plus kó máa sọ wípé òun ò tí ì rẹ́dì kíní kan tóun bá ti rẹ́dì òun á sọ. Agbára kan ló wà nínú ẹ̀ tó fi ń sọ̀rọ̀ yẹn If jáde. a lady of 30 plus, 35 plus is telling her, I say, I'm not ready for marriage now. If I'm ready, I'll come and tell you. Ó mọ̀ pé not alẹ́ ordinary. obìnrin kò ń pẹ́ ṣú ni. Don't you know that the dusk of women come quickly? Ìgbà wo gangan ló fẹ́ máa ṣàbíamọ gan? How long? When do you now start giving Wàá birth? rí i pé ẹ̀mí kan àti agbára kan ló ń sọ̀rọ̀ láti inú ẹ̀ jáde. You know that there's a spirit and power speaking out from Ọkọ you. ọ̀run ló gbẹnu ẹ̀ sọ̀rọ̀ jáde àti aya ọ̀run. The spirit husband spoke through your mouth and the spirit Nítorí ìdí wife. èyí, For this reason, jẹ́ sọ́jọ́ ọkọ̀ fún ẹ tètè lọ sí ìtúsílẹ̀ ní kíákíá. quickly run down for deliverance. Torí pé kí ni? Because Àwọn ẹ̀mí tó ń rí bó ṣe máa bá ayé ẹ̀ lọ nìyẹn o. those spirits you are seeing, that's how they continue with you. Àwọn tọrọ yẹn kàn tán gbọ́ mi lónìí. Those that are hearing to me, Tó ń my gbọ́ mi voice ní tonight, àṣálẹ̀. that are hearing my Mo voice pàṣẹ tonight, rú ẹ̀mí burúkú àti agbára bẹ́ẹ̀. I decree such spirit and power. Kò jáde kó nu ayé ẹ̀ lórúkọ Come out of Jésù. your life in Jesus' name. 39. 39. Tí o bá jẹ́ sìsà tó ń gbóhùn mi ní àṣálẹ̀, If you are a sister hearing my voice tonight, tó bá ti kù díẹ̀ when tí you o are fẹ́ ṣe ìgbéyàwó, when you are at the brink of getting married, ẹ ti ń prepare oúnjẹ all ẹ máa lò gbogbo You are- nǹkan
ẹ ti sanwó orí gan. You have been making preparations, even perhaps you have even done introduction. Lójijì Suddenly, marriage yẹn akọ collapse lójijì. and that marriage plans will just collapse, and the guy will say he's not interested again. Arákùnrin sọ pé òun ò ṣe mọ́. The guy will tell you he's not interested again. Eléyìí kò ń ṣe nǹkan ló ti ṣẹlẹ̀ sí ó ti ṣẹlẹ̀ sí ẹgbẹ́ méjì àbí ẹ̀mẹ́ta. This one has not just happened to you once, like twice or 3 Ìwọ times. tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ sí gbọ́. If you are experiencing such, listen. Ọ̀rọ̀ tí ẹ̀mú sọ fún ẹ yìí ọ̀rọ̀ agbára ni yìí ní This pẹ̀lú. words we are speaking out is powerful and it's live. Tí ò bá ṣọ́ra tó bá ń If you tẹ̀síwájú báyìí are not careful and you continue like that, á jẹ́ kéèyàn máa pẹ́ kó tó ṣègbéyàwó. it will make you to tarry long before you can get married. Ẹ̀yin ọmọ Ọlọ́run Children of tó God, bá ṣe pé ìwọ ni Ọlọ́run bá sọ̀rọ̀ ní àṣálẹ́ if you are the one God is referring to tonight, kò ń ṣogun ìdílé o it's not an household kò ń battle. ṣogun ìdílé bàbá àbọ̀ ogun ìdílé ìyá. It's not an household battle at all. Neither Iṣẹ́ ọkọ ọ̀run ni. it is the problem of the spirit Ní husband. kíákíá bá Quickly now, lọ fún ìtúsílẹ̀. go for deliverance. Má gbàgbé o Don't forget, ọ̀la lè pẹ́ jù. tomorrow might be too late. 40 Number 40. tó bá jẹ́ ìyàwó ilé tí ọkọ ẹ ti kú ní ìgbà kan If you're a married woman and your husband is dead some time ago, àbí ìwọ tí ìyàwó ẹ ti kú or you that you have lost your wife, ó ṣe máa ń rí lójú àlá tẹ́ ì máa ní ìbáṣepọ̀ lójú oorun and you still see her in the dream when you make love together. tẹ́ ì máa ń bára yín lò pọ̀ When you make love lẹ́yìn together. ikú ẹ̀ ni mò ń sọ o. After the person's death, you are still seeing that person. Èṣù ń rí èṣù máa ń wo bí gẹ́gẹ́ bí ó ṣì wà láyé pé ẹ̀ ṣe ń bára yín lò pọ̀ You are still lójú àlá. imagining as if that person is alive and you are still Ọ̀rọ̀ agbára lélẹ́yìí o. This is a strong word. Jẹ́ ń sọ tọ̀rọ̀ kan fún un. Let me tell you something. Iṣẹ́ ọkọ ọ̀run iṣẹ́ ayàrùn lélẹ̀. It's the work of the spirit also. Kó tó and the spirit pẹ́ jù. life. Before it is too late, Sáré tètè run quickly. lọ fún ìtúsílẹ̀. Go for deliverance. Nípele tí a wà yìí, In this section that we are, ẹ̀yin ọmọ Ọlọ́run, children of God, tẹ́ bá fẹ́ gba òmìnira kúrò lọ́wọ́ agbára yìí, if you want total freedom from this, tó fẹ́ gba ìtúsílẹ̀ pàpà kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí burúkú yìí, and you want to receive total deliverance from this powers, o gbọ́dọ̀ fàyè ẹ̀ fún Jésù. you must give your life to Christ. Jésù nìkan ló lè tú ọ sílẹ̀. It is only Jesus that can set you free. Jésù nìkan ló lè gbọ́kàn ẹ là. It's only Jesus that can even save your soul. Bíbélì wípé The Bible says, nínú ìwé Matthew the book of Matthew 28 verse 30, 28 verse 30, ó ní ẹ wá sọ́dọ̀ mi that come unto me, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ all you that are laden and tí a lé heavily ẹrù wo lé lórí. heavily laden, Ó ní èmi yóò fi ìsinmi fún he said, ọkàn. I shall give you rest. Jésù nìkan ló lè fún ẹ ní ìsinmi. It's only Jesus that can give you rest. Jésù nìkan ló lè tú ọ sílẹ̀. He's the only one that can set you free. Wọn kò bá sínú ayé ẹ lónìí. I want you to accept into your Tó bá life. ti gba Jésù, If you don't accept kò Christ, sí o ò lè gbà tó sílẹ̀ kó rọ̀ lọ́wọ́ agbára àbí you ẹ̀mí. cannot receive deliverance from such power. Tó bá fàyè fún Jésù ní àṣálẹ́ yìí, You want to give your life to Christ tonight? sọ̀rọ̀ yìí pẹ̀lú mi. Say this word after me. Sọ pé Jésù sí Olúwa wa. Say, Jesus, my Lord, Mo ti wá sọ́dọ̀ ẹ ní àṣálẹ́ yìí. I come before you tonight, Mo ti wọra mi pé ẹlẹ́ṣẹ̀ ni mí. and I see myself as a sinner. Mo mọ̀ pé mo ti ń dẹ́ṣẹ̀ tipẹ́tipẹ́. I know that I've been committing this for a long time ago. Nígbà mo ti wá sọ́dọ̀ ẹ lónìí. Now I've come before you. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ méjì mi. Forgive me all my sin. Wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn rẹ. Wash me in your pool of your blood. Sọ mí dọmọ rẹ. Turn me to your son. Thank you, Father. O ṣeun bàbá. Jẹ́ wá gbàdúrà fún ẹ̀sìn. Now let me pray for you. Ọlọ́run àgbáláyé dúpẹ́ lọ́wọ́ yín. Our Heavenly Father, we thank you Fún àwọn ọmọ yín tó ń wá síwájú yín lónìí. for the children that come before you Ẹ today. gbọ́kàn wọn là lórúkọ Jésù. Save their soul in the name of Jesus. Gbọ́kàn wọn là lórúkọ Jésù. Save their soul in the name of Jesus. Ẹ kọ orúkọ sínú ìwé yìí lónìí. Write their name in the book of life. Ògo ni fọ́lọ̀ lókè ọ̀run. Glory to God in our highest. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, a ní àkókò láti fi ṣòfò ní àṣálẹ̀. we don't have time to waste tonight. A fẹ́ lọ sójú ìjà ẹ̀mí gangan ni. We are entering the Ká tó lọ spiritual sójú ìjà, warfare now. Before we go there, ẹ jẹ́ ká kọrin pẹ̀lú. let us sing this song. Sing along this song. Kí with gbogbo me. èèyàn wà nínú ẹ̀mí. Let everybody be in spirit. Holy Spirit come, Holy Spirit come and reign. Holy Spirit, Spirit of God. Holy Spirit come and reign, come and reign. Holy Spirit, come. Holy Spirit, come and reign. Holy Spirit, Spirit of God. Holy Spirit, come and reign. Holy Spirit come, Holy Spirit come and reign.
Holy Spirit, Spirit of God. Holy Spirit, come and reign, come and reign. Holy Spirit, come. Holy Spirit, come and reign. Holy Spirit, Spirit of God. Holy Spirit, come and reign. Come down, oh Lord, and manifest your power. Come down, oh Lord, and manifest your power. Sọ̀kalẹ̀, Olúwa, má fi agbára rẹ̀ hàn wá. Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Bàbá mi tó ń bẹ lọ́run o, wá fi agbára rẹ̀ hàn wá. Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Gbé ọwọ́ tún ẹ sókè ní kíákíá. Raise up your right hand quickly. Pé iná Ọlọ́run ní ẹ̀mẹ́ta tó ń sún àrà. Call the fire of God 3 thunders. 1 to go. Iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run. Gbógun ti gbogbo agbára tó wà ní ọ̀run kejì. Stand against all powers in the second heaven. Tó fẹ́ gbógun ti àdúrà ẹ ní Now to àṣálẹ̀. wage war against your prayers Ní kó tonight. la iná sọnù. Tell them to cast fire. Àdúrà dà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀yin agbára àti ẹ̀mí tí ẹ̀ ń bẹ ní ọ̀run ìkejì nínú àwọn Yáyáyáyá. tẹ́fẹ́ gbógun ti àdúrà mi láṣálẹ̀. Ó yẹ ìlànà sọ̀rọ̀ Jésù Olúwa wa. In Jesus' name we pray. Gbógun ti àwọn agbára burúkú àti ẹ̀mí burúkú tó wà láìka àti agbègbè rẹ̀. Face the forces in this vicinity in your area. Pàṣẹ pé kí wọ́n la iná lórúkọ Jésù. Tell them to cast fire in Jesus' name. Àdúrà dà. ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀mí àti agbára láyìíká àti agbègbè tó lè fẹ́ dí àdúrà mi lọ́wọ́ ní wákàtí. Ó yẹ Ṣé pé kí wọ́n la iná tó la iná? ẹ̀mí ọ̀nà ìdèlọ́kẹ́ lànà má bẹ̀ lórúkọ Jésù Jésù. Olúwa wa. In Jesus' name we pray. Gbàdúrà báyìí ní kí ọ̀run mi kó ṣí báyìí ní àṣálẹ̀ yìí. Pray. Say, let my heavens open quickly Ó tonight. yá àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa Jẹ́ kí ọ̀run mi kó ṣí ní àṣálẹ̀. Olúwa jẹ́ kí ọ̀run mi kó ṣí ní àṣálẹ̀. Olúwa jẹ́ kí ọ̀run mi kó ṣí ní àṣálẹ̀. Olúwa wa. In Jesus' name we pray. Torí ìtúsílẹ̀ rẹ ní àṣálẹ̀ yìí. Because of your deliverance tonight, Bọ́ra rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. dip your life in the blood of Ó Jesus. yá ẹ̀jẹ̀ Jésù. Blood of Jesus. Begin to dip your life in the blood of Jesus. Mo bọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Nítorí ìtúsílẹ̀ mi ní àṣálẹ̀, mo bọ́ agbára mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Mo bọ́ ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ In Jesus' name we pray. Pariwo báyìí lóhùn rárá. Shout in a loud voice. Gbogbo agbára tó ń bẹ ní àká àti agbègbè mi. Every power in my area and Tí ó máa surroundings dí ìtúsílẹ̀ mi lọ́wọ́ ní òru òní. that will hinder my deliverance tonight. Lánà jáde. Catch fire out. Lánà bẹ́ẹ̀. Catch fire. Àdúrà. ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo agbára àti ẹ̀mí tó ń bẹ láyìíká àti agbègbè Tó máa dí ìtúsílẹ̀ mi tó fẹ́ lọ́wọ́. dí ìtúsílẹ̀ mi lọ́wọ́ lóru yìí. Lórúkọ Jésù. Ó yá In Jesus' name we pray. Pariwo lóhùn rárá báyìí. Shout with a loud voice. Gbogbo agbára tó wà láìka àti agbègbè mi. Every power in my surroundings Tí ó and máa dí area ìtúsílẹ̀ mi lọ́wọ́ ní àṣálẹ̀ yìí. that will hinder my deliverance tonight. Lánà lórúkọ Jésù. Catch fire in Jesus' Àdúrà. name. lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo agbára àti ẹ̀mí tó ń bẹ láyìíká àti agbègbè mi. Ó yá dí ìtúsílẹ̀ mi lọ́wọ́ ní àṣálẹ̀ yìí. Lórúkọ Jésù. In Jesus' name we pray. Bá o lè gbàdúrà ní orí ìjókòó. Listen, you cannot pray this prayer while sitting. Dìde dúró. Stand up Kò sì rí gbàrà Olúwa. and say the salvation Wàá of tún God. pariwo lóhùn rárá. You shout with a loud voice again. Gbogbo agbára kágbára ẹ̀mí Every powers and spirits tó ń gbé inú mi living inside me tó fẹ́ ṣe lòdì sí ìtúsílẹ̀ mi ní òru òní. that wants to go against or antagonize my deliverance tonight. Jáde kúrò lára mi. Come out of my body. Lánà padà. Catch fire. Àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo agbára kágbára tàbí ẹ̀mí kẹ́mi tó ń gbé nínú mi tó fẹ́ dí èmi dí ìtúsílẹ̀ mi lọ́wọ́ lóru yìí. Lórúkọ Jésù. Lánà jáde dọ́nà padà dọ́nà jáde dọ́nà padà dọ́nà jáde dọ́nà. In Jesus' name, our Lord. Amen. Ohun tí a kọ ni wípé It is written, ké pè mí ní ọjọ́ ìpọ́njú. call on me in the day of trouble, Èmi ò dá ẹ lóhùn. and I'll answer you, Ìwọ sì máa yìn mí lógo. and you keep glorifying me. Gbàdúrà fún ẹ̀kan tó ń gbọ́ mi. I pray for someone listening to me. Agbára ìtúsílẹ̀ láti òkè wá. Power of deliverance from above. Kó balẹ̀ ayé ẹ. Rest Kó on balẹ̀ you. ayé ẹ. Kó balẹ̀ ayé ẹ. Rest on Kó you. balẹ̀ ayé ẹ. Rest on Kó you. balẹ̀ ayé ẹ lórúkọ Rest Jésù. on you in Jesus' name. Pariwo lóhùn rárá. Shout a loud voice. Gbogbo ogun ọjọ́ tó ti pẹ́ Every long time battle tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run ti gbìn sínú ayé mi. that spirit husband or spirit wife has planted in Àṣírí my ẹ̀ life. ti tú.
Your secret has been exposed. lànà jáde kúrò nínú ayé mi. Cast it out of my life. àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ogun ọjọ́ tó ti pẹ́ tí aya ọ̀run ti bí nínú ayé ní orúkọ Jésù àṣírí àṣírí lọ́nà jáde lọ́nà jáde lọ́nà jáde lọ́nà jáde lọ́nà jáde lọ́nà jáde. In Jesus' name we pray. Amen. gbogbo ègún ìpìlẹ̀ mi Every curse on my foundation tí ó sopọ̀ mọ́ ọkọ ọ̀run tàbí aya ọ̀run. that has joined hands with spirit husband and spirit wife. ibi tí ẹ bá mi dé ó tó gẹ́ o. Where you have led me to, enough is ní enough. orúkọ Jésù. In the name of Jesus. ẹ lànà jáde tí gbogbo tí gbogbo. Cast it out from the roots. ẹ lànà jáde tí gbogbo tí gbogbo. Cast it out of my life. àdúrà. Pray. orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ègún ìpìlẹ̀ mi tó sopọ̀ mọ́ aya ọ̀run nínú ayé mi ibi tí ẹ bá mi dé ti tó gẹ́ orúkọ Jésù óyá iná kújáde iná kújáde iná kújáde iná kújáde iná. In Jesus' name we pray. ọmọ má gbàgbé o. Don't forget, ẹ̀yin tẹ́jọ́ ọkùnrin ẹ máa sọ pé aya ọ̀run. you that are guys, you'll be saying ìwọ tó spirit jẹ́ obìnrin spirit wàá máa sọ wife. pé ọkọ ọ̀run. Women will be saying spirit husband. ní kòríta tí a dé At this junction, a fẹ́ wú jáde. we want to uproot. ohun tí a kọ ní pé It is written, igi kíkí tí bàbá mi ò bá gbìn any tree not planted by my father a ó fà á tu ti gbogbo tí gbò. will be uprooted with a the jẹ́ jù stem sínú adágún iná. and will throw it in the mo lake of fire. gbàdúrà fún ẹ̀kan tó ń gbọ́ mi náà. I pray for someone hearing my voice tonight. gbogbo igi ayé tí a gbè sínú ayé ẹ̀. Every evil tree that has been planted into your gbogbo life, igi òkùnkùn tí a gbè sínú ayé ẹ̀. every tree of darkness that has mo been pa planted láṣẹ inside ó you, yá wú jáde nípasẹ̀ I iná. wú jáde decree, nípasẹ̀ iná. uproot out in Jesus' Ó yá, name. wú jáde nípasẹ̀ iná. Uproot wú by jáde fire. nípasẹ̀ iná lórúkọ Uproot Jésù. out by fire. pariwo lọ́ra. Shout the Lord voice. gbogbo irúgbìn ọkọ ọ̀run tàbí aya ọ̀run nínú ayé mi. Every seed and plantation of spirit husband and spirit wife in my sọ life. wípé mo fà á tu ti gbogbo tí gbogbo. Say, I uproot you out mo of fà á my tu ti life. gbogbo tí gbogbo. I uproot you with your ó yá instead. àdúrà. lórúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo irúgbìn aya ọ̀run nínú ayé lórúkọ Jésù mo fà á tu ti gbogbo mo fà á tu ti gbogbo tí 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 gbogbo. I want to believe you. In Jesus' name we pray. gbogbo àkàbà òkùnkùn Every ladder of darkness tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run gbà ń wọlé sínú ayé mi. that the spirit husband or spirit wife is using to enter into my látòjú life àlá for my dream. ní orúkọ Jésù. In the name of Jesus. látòní lọ And from henceforth, mo dáná sun ẹ́. I set them on fire. mo dáná sun àkàbà. I set them on fire. mo dáná sun àkàbà. I set that ladder on fire. àdúrà. Pray. lórúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo àkàbà òkùnkùn tí ọwọ́ aya ọ̀run gbà gùn wọnú ayé mi lórúkọ Jésù mo dáná sun ẹ́ lónìí mo dáná sun àkàbà yẹn lónìí mo dáná sun ẹ́ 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 In Jesus' lónìí. name, our Lord. ohun tí a kọ nípa ti fún wa lórúkọ tó ju gbogbo orúkọ lọ. It is written, you have been given a name that's above all names. pé ní orúkọ Jésù That in the name of kí Jesus, gbogbo ekú kó máa wólẹ̀. every knee must bow. kí gbogbo ètè kó máa jẹ́ pọ́ jíjí. And every tongue must confess. pariwo lọ́ra. Shout a loud voice. gbogbo ẹ̀mí àtagbára Every spirit and power tí ojú ó máa rọrùn fún ọkọ ọ̀run tàbí aya ọ̀run láti wọlé sínú ayé mi. that has given spirit husband and spirit wife easy access into my life. ó rọ̀ wọ́n lọ́rùn ó rọ̀ wọ́n lọ́rùn. They have found it so easy to penetrate into your life. òpin ti délé ni o. An end has come. mo ní òpin ti délé ni. I said an end has come. mo ní òpin ti délé ni. I said end has come. ẹ pàṣẹ lórúkọ Jésù. Decree in the name of Jesus. jáde kúrò nínú ayé mi. Come out of my ẹ life. lè báyé mi jẹ́. You cannot destroy my life. àkókò yẹn ti tó. Your time is up. jáde. Help! àdúrà. lórúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ẹ̀mí àti agbára tó jẹ́ kó máa rọrùn fún aya ọ̀run láti máa wọnú ayé mi èyí sẹ́yìn tó ayé mi jáde kó àkókò yìí ti tó In Jesus' name we pray. gbogbo ìsopọ̀ líle Every evil cord, strong cord, tó wà láàrin òrìṣà ìdílé mi pẹ̀lú ọkọ ọ̀run tàbí aya ọ̀run. every strong cord between my household idol and spirit wife and spirit husband. ní orúkọ Jésù. In the name of Jesus. ìsopọ̀ wo ló wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀. What is the connection between darkness and light? nítorí díẹ̀ For this reason, ìwọ kan tàbí aya
You spirit husband or spirit wife. Bínà. Catch fire. Àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo ìsopọ̀ líle tó wà láàrin òrìṣà ìdílé bàbá mi àti aya ọ̀run. Kí ni ìbáṣepọ̀ tí mo ní pẹ̀lú yín lórúkọ Jésù? In Jesus' name, our Lord. Ní kóta tí a dé, At this junction, tó bá jẹ́ obìnrin tó ń gbọ́ mi dáadáa lóru, you are a woman hearing my voice tonight. lójú àlá rẹ̀ nígbà mìíràn ẹ̀wẹ̀, Sometimes in your dream, wàá rí o máa ń rí adé lórí ẹ̀. you see crown on your head. Kò ń ṣe yẹn nìkan. Not only that, Ìgbà mìíràn ẹ̀wẹ̀, at times, wàá rí ọkùnrin kan bí ó dé ẹ ládé tó wájú kò sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. maybe you see a man that put a crown on your head and sit beside you. Mo fẹ́ kó lo gbogbo agbára láti I want to gbàdúrà. use all your power to pray this prayer. Gbogbo agbára tó bá ní ni kò fi gbàdúrà. All your power and might to pray this prayer. Gbogbo adé ọkọ ọ̀run ní orí mi. All the crown of spirit husband and spirit wife on my Gbé head. ọwọ́ ọ̀tún ẹ̀ méjèèjì sórí. Place your right hand on your head. Àti right hand àti left hand. Place your two hands on your head. Gbé sórí ẹ̀ báyìí. Your two hands on your Wàá head. pariwo orúkọ Jésù sí ni o. You shout the name of Jesus. Gbogbo adé ọkọ ọ̀run lórí mi. Every evil crown of spirit husband and spirit wife. Mo pàṣẹ lórúkọ I Jésù. decree in the name of Jesus. Lánàá. Catch Tó fire. bá ti wáyá bá àdúrà yẹn bá ṣe ń lọ. Later on as Màmá prayer ní is going on. lánàá Shout it. Catch fire. Catch fire. àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo adé ẹ̀yà ọ̀run ni ó wà lórí mi. Lórúkọ Jésù. In Jesus' name, our Lord. Oh yes, Ó dára bẹ́yẹn. it's good. Ìwọ orí ẹ̀ pé arábìnrin. I congratulate you, young woman. Ẹ wo iná Ọlọ́run tó ń bọ́ sórí adé burúkú yẹn. Look at the fire of God that is consuming that evil Nǹkan tó crown. pẹ́rẹ́ láyé ọkọ ọ̀run tó ń jẹ́ tó sọ pé òun lòun ní. Down that is calling himself spirit husband that say claim ownership. Adé yẹn ti jóná sọnù báyìí. Good news, that crown has caught fire now. Pariwo lọ́rọ̀. Shout a loud voice. Gbogbo ìfi àyàlú àyà láàrin èmi àtọkọ ọ̀run tàbí aya ọ̀run. All the love making between me and spirit Ìfi husband. àyàlú àyà. Love making joining Adabiakapo. love making between me and spirit husband and spirit wife. Pé ẹ̀jẹ̀ Jésù Call the blood of Jesus kó pín wa níyà. to separate us. Àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo ìfi àyàlú àyà láàrin èmi àti aya ọ̀run. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Pín wa níyà. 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 In Jesus' name, our Lord. Àdúrà lè dáadáa o. Pray this prayer very well. Gbogbo àwọn aṣojú lọ́jọ́ ìgbéyàwó láàrin èmi àti ọkùnrin tàbí aya ọ̀run. All the representatives witness the wedding between me and spirit husband or spirit wife. Those that are there as witness, guests, Lágbájá àti lágbájá fẹ́ ṣe that ìgbéyàwó say, lónìí. oh, so person and so person wants to get married today. Wàá pe gbiná lẹ́ẹ̀mejì. You tell them to explode. Gbogbo àwọn aṣojú náà kan gbiná dànù. All those witnesses will catch fire. Àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo àwọn aṣojú ní ọjọ́ ìgbéyàwó mi láàrin èmi àti aya ọ̀run. Lórúkọ Jésù. Iná lé wọn lórí. Aṣojú yẹn. Ó yá. In Jesus' name we pray. Ó ṣẹlẹ̀ lálẹ́ yìí gan. Something is Agbára happening Ọlọ́run tonight. ni o. The power of God is Oh my moving. God. I can feel it here. Mo rí ìrírí ẹ̀. Thank you, Jesus. Agbára Ọlọ́run rìn The lọ́wọ́. power of God is moving right now. Gbogbo ohun tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run ti pọ̀ sí mi lára. All what the spirit husband or spirit wife has put in my Tí ó vomited inside wá my ń body. kiri ní gbogbo àgọ́ ara. That is now working all around my body system. Gbọ́! Listen, Àkókò rẹ ti tó. your time is up. Jáde kúrò nínú ayé mi. Come out of my life. Lánà padà. Catch fire. Àdúrà. Pray. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo tí aya ọ̀run ti pọ̀ sínú ayé mi sínú agbára tó wá rìn. Lánà jáde kúrò lára. Àkókò ẹni tó. Ó yá. In Jesus' name we pray. Àwọn tó ti rí ìtúsílẹ̀ gbà ní àṣálẹ̀. Those that have received deliverance tonight, O gbọ́dọ̀ gbàdúrà gidi o. you need to pray this prayer very well. Olúwa. Oh Lord, Ẹ sọ àgọ́ ara mi di ọ̀wọ́ iná. turn my body to a flame of fire. Fún ọkàn tàbí aya ọ̀run láti wọlé. For spirit husband or spirit wife to Olúwa, ẹ sọ penetrate. àgọ́ ara mi di ọ̀wọ́ Oh iná. Lord, turn my body to a flame of fire. Agbára rẹ.
Turn my Ẹ̀sùn body to àgbára ni flame. kí ọwọ́ Turn iná. my body to flame of fire. Sọ ọ́ dínà, sọ ọ́ Turn dínà, to sọ ọ́ fire, dínà. turn to fire. Àdúrà! Olúwa Jésù ẹ̀mí mímọ́ Olúwa ẹ sọ gbogbo agbára mi di ọwọ́ iná Olúwa ẹ sọ gbogbo agbára mi di ọwọ́ iná Olúwa ẹ sọ gbogbo agbára mi di ọwọ́ iná fún ọ aya ọ̀run láti lè wọlé sí wa Olúwa ẹ sọ gbogbo agbára mi di ọwọ́ iná Olúwa ẹ sọ gbogbo agbára mi di ọwọ́ iná. In Jesus' name we pray. Amen. Àní Olúwa látòní lọ. Say, Lord, from henceforth, Ọkọ ọ̀run tàbí aya ọ̀run spirit husband or spirit wife, kò tún fi ayé mi ṣe ibùgbé mọ́. will never disturb my life again. Wàá sọ lẹ́ẹ̀méje. You say 7 times. Ó yá àdúrà. Ní orúkọ Jésù Látòní lọ. Olúwa láti òní lọ aya ọ̀run ò fi agbára mi ṣe ibùgbé mọ́ aya ọ̀run ò fi ayé mi ṣe ibùgbé mọ́ aya ọ̀run ò fi agbára mi ṣe ibùgbé mọ́ aya ọ̀run ò fi ayé mi ṣe ibùgbé mọ́ aya ọ̀run ò fi agbára mi ṣe ibùgbé mọ́ láti òní lọ. In Jesus' name we pray. Amen. Ní kíákíá máa bọ́ra ẹ pẹ̀lú ẹ̀jẹ̀. Quickly begin to dip yourself in the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. The blood of Jesus. Ó yá máa rí sílẹ̀ bọ́nú bọ́ ẹ̀jẹ̀ Jésù. Begin to dip your deliverance in the blood of Jesus. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Gbàdúrà fún gbogbo ọkàn tó nípa àtìpín nínú àdúrà yìí. I pray for every participant in this Ogun prayer. yẹn ò tún dìde lẹ́lẹ̀kejì mọ́ lórúkọ Affliction will Jésù. not rise again the second time in Jesus' name. Ó ní ogun yẹn ò tún dìde lẹ́lẹ̀kejì mọ́ lórúkọ Jésù. I say affliction will not rise again the second time in Jesus' name. Kẹta ni mo pàṣẹ lórúkọ Jésù. I decree in the name of Ogun yẹn ò Jesus. tún dìde lẹ́lẹ̀kejì mọ́ lórúkọ I Jésù. say affliction will not rise again the second time. Amen. Ọlọ́run rán mi sí àwọn ènìyàn kan ní àṣálẹ̀. God has sent some people tonight. Tí ó bá ti sún ẹ, tí òun ti ilé ọkùnrin kan bọ́ sí ilé ọkùnrin kan, ìwọ tó jẹ́ obìnrin. If you are tired from jumping from one man's house to the other, Ṣetán báyìí láti gbàtúsílẹ̀ ní àṣálẹ̀. be ready to receive your deliverance tonight. Tàbí ìwọ Or you, jẹ́ obìnrin a woman, tó ti marry, they are married. ó ń ṣojú lásán. It's not ordinary. Tí ó bá dẹ̀ jẹ́ ìwọ ọkùnrin If you are a man, tó máa ń lé àwọn obìnrin kúrò nínú ilé rẹ̀. that after some time you do send your wife packing and you go and marry another one. Ó fẹ́ ilé, ó lè jáde, ó fẹ́ You náà. marry this one, you send her out, you send her packing. Kò ń ṣojú lásán. It's not ordinary. Iṣẹ́ àyà o. It is the work of the spirit wife. Ìwọ náà ṣetán fún ìtúsílẹ̀ tiẹ̀ ní You yourself be ready for your deliverance. Kejì, Second one, ó bá tún jẹ́ obìnrin tí ó ń gbọ́hùn mi ní àṣálẹ̀. if you are a woman hearing my voice tonight, Ó máa ń bí àbíkú. you always have stillbirth. Ó bá bí ilé àákú, bá bí ilé àákú. You give birth to this, it dies. You give birth to the other one, it dies. Ọmọ bíi 5-6 ló ti kú lójú rẹ̀. Like 5 children have died in your presence. Wà nínú ẹ̀mí pẹ̀lú mi ní Be in àṣálẹ̀. spirit with me tonight. Ìkẹta, The third one, tó bá jẹ́ obìnrin aláboyún tó ń gbọ́hùn mi ní àṣálẹ̀. if you're a pregnant woman hearing my voice tonight, Wọ́n máa ń bá ìlòpọ̀ lójú oorun pẹ̀lú pé bó ṣe lóyún. even with your pregnancy, you still feel someone sleeps with you, make love with you in Ìgbà your míì wọ́n dream. máa rí ọkọ ẹ̀gàn ọkọ ilé rẹ̀ At times you see your husband, your own husband, tá a máa bá ìlòpọ̀ lójú àlá. you dream that he's sleeping with, making love with Kò you. ń ṣe ọkọ rẹ o, It is not your husband. ọkọ ọ̀run ló ń bẹ. It is the spirit husband that puts on his image. Ó jẹ́ wà nínú ẹ̀mí ní You àṣálẹ̀. better be in spirit tonight. Torí gbogbo ọmọ yẹn bọ́yẹ̀ ń bá ìlòpọ̀ yẹn Because as they are making love with you, tó bá bí ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn if you give birth to that child like that, ó léwu o. it's Kó tó dangerous. máa kọ̀ sọ fún ẹni ó That's léwu, what I want to tell you. It's dangerous. ó léwu gan. Very dangerous. So abẹ́ta kó wà nínú ẹ̀mí pẹ̀lú mi. It's better you be in spirit with me. Agbára ìtúsílẹ̀ máa kàn ẹ́ lórúkọ Jésù. Power of deliverance to touch in Jesus' name. Agbára ìtúsílẹ̀ máa kàn ẹ́ báyìí lórúkọ. I said the power of deliverance to touch in Jesus' name. Amen. Ẹ gbé ọwọ́ sí ikùn yín báyìí. Put your hand on your belly now. Mo fẹ́ gbàdúrà fún yín. I want to pray for you. Ẹ wà nínú ẹ̀mí. Be in spirit. Kí gbogbo yín kẹ́ bọ́ bàtà ẹsẹ̀ yín sílẹ̀. Let everybody pull their shoes now. Ẹ wà nínú ẹ̀mí. Be in spirit. Ọlọ́run àgbáńláyé, Our Heavenly Father, ìwọ ni mo fi gbogbo ògo fún ní àṣálẹ̀ yìí. I return all the glory to you tonight. Ọba àwọn ọba tó máa ń gbọ́ àdúrà tèmi. You are the King of Kings that always answer my prayers. Ọba àwọn ọba tó máa ń fi iná dáhùn àdúrà. You are the King of Kings that answer prayers by fire. Ìwọ ni mo fi gbogbo ògo fún ní wákàtí ọjọ́ yìí. I return all glory to at this Lórí hour. gbogbo àwọn èèyàn tó ń rán mi sí ní àṣálẹ̀ yìí. On all the people you have sent me to tonight. Gbogbo àwọn tó máa ń lé ìyàwó wọn kúrò nílé. All those that sent their wife packing.
àti àwọn obìnrin tó máa ń tilé ọkọ kankan bọ́ sílé ọkọ kan. And those women that jump from one husband house to the other. ìwọ ògbólógbò kọrin àtọ̀báyàrún tó ń yọ wọ́n lẹ́nu. You that stubborn spirit husband or spirit wife tó jẹ́ kí tormenting ìrìn them. àjò ayé wọn máa bá báyìí lọ. That is making their life to be miserable like this. mo pa láṣẹ I decree. ọkọ ọ̀run àbíyàrún tó lórí kunkun yẹn. Stubborn spirit husband or spirit wife. jáde kúrò nínú ayé ẹ báyìí lórúkọ Come Jésù. out life now. mo pa láṣẹ lórúkọ Jésù. I decree in the name of Jesus. mo dúró lórí májẹ̀mú ẹ̀jọ̀ dáàgùtàn. I stand in the covenant of the blood of the mo Lamb kọjú sí ìwọ ọkọ ọ̀run àtayàrún burúkú yìí. and stand against you that spirit husband tó and jẹ́ spirit kí wife àwọn ọmọ ọlọ́run máa láàárọ̀ àwọn ìṣòro yìí that's kọjá. making the children of God to face this ó yá ńlá tribulations. ìgbẹ́jáde kúrò lára wọn lórúkọ Cast Jésù. out of their lives in Jesus. bánúkẹ́ lẹ́bíàsá kálíàrà bàkàbọ̀yà ìfàlíà buharabu àsàdọ̀yà alágbára Jákọ́bù ìwọ ni The strong one of Jacob I call ìwọ ni on mo you. fi ọgbọ́ ògo Oh, fún you are return all the glory mo unto. wà nínú ẹ̀mí ní wákàtí ọjọ́ I'm in the spirit right now. ìwọ gbọ́lọ́gbọ́ kan àbí ayé àrùn You that stubborn spirit husband or spirit tó ń wife pọ̀ àwọn èèyàn yìí lójú that is afflicting these tó people, jẹ́ kí wọ́n máa bí àbíkú that's making them to have mo stillbirth. dáná sun wọn lórúkọ I Jésù. set your place in Jesus. lẹ́fúrámákàyà bàzúkú ní abíyá kàríà Oh yes. ẹ̀mùnú àkọ́wálábíà kò àdàbí àsàdà ó yẹ lànà jáde kó lọ yìí. Cast fire in Jesus' name. ó jẹ́ kọ́ pé tẹ́ḿpì Ọlọ́run ni wọ́n ṣe. It is written their body is a temple of God. ẹnikẹ́ni tó fẹ́ ìbàjẹ́ òun náà làwọn pa. Whoever wants to defile will be killed. ọkùnrin ayé ọ̀run Spirit husband, spirit wife. ìparun ní tí ilẹ̀ ní lórúkọ Jésù. Destruction is yours in Jesus. mo dojú kọ yín lẹ́ẹ̀kan sí. I stand against you once nínú again. ẹ̀mí Ọlọ́run Jèhófà. In the spirit of the Lord of ẹ̀mí Ọlọ́run Jehovah. Jèhófà ń bẹ lára The mi. spirit of Jehovah is in me. ó ti yàn mí láti tó wọn He dé has sílẹ̀. anointed me to set Mo the pa captives láṣẹ. free. I mo decree. kọjú ìjà sí ẹ. I stand against you right ó now. jẹ́ kọ́ pé kọjú ìjà sí èso ó ti He sàníwájú said, yín. resist the devil and he shall flee. mo kọjú ìjà sí ìwọ ọkọ I àbí ayé will see ọ̀run. that spirit husband and spirit wife. tọ́lọ́run ní fi ayé wọn yàn yìí That's why sílẹ̀. you don't live their láti jẹ́ life. kó lọ ṣègbéyàwó. So let them get láti jẹ́ married. kó lọ ṣeré láyé. Let them succeed ó in yẹ life. ńlá iná jáde kó lára. Cast out of their body. alẹ́ àbákà pòlímọ̀. Thank you, Jesus. ìkọ̀kan ṣẹlẹ̀ lọ́wọ́. Something is happening right now. ìwọ aláboyún yẹn You that pregnant woman tó máa ń ní ìbáṣepọ̀ lójú oorun yẹn. that someone used to sleep with you in your dream. àkókò tó sílẹ̀ ti dé. The time of deliverance has come. àkókò tó sílẹ̀ ti dé. The time of deliverance has come. mo pa láṣẹ I decree ọkùnrin tó ń bẹ ẹ lò pọ̀ yẹn that spirit of man that is sleeping with you, tó ń bẹ ẹ lò pọ̀ látọ̀ tó ti pẹ́. that's sleeping with you for a time past. èyí tó ṣe ti tó gẹ́gẹ́ Enough is enough. mo pa láṣẹ I decree iná náà àti ẹ̀jẹ̀ Jésù. fire of God and the blood of Jesus. ó yẹ kó lè jà fọ́ọ̀nù ayé báyìí. Send him out of your life. ẹlẹ́gbọ̀mìnira Receive your deliverance. ẹlẹ́gbàtúsílẹ̀ Receive your freedom and deliverance. ẹlẹ́gbọ̀mìnira Receive your freedom. ẹlẹ́gbàtúsílẹ̀ Receive your deliverance. ẹlẹ́gbọ̀mìnira Receive your freedom. bàbá lè rí ọkùnrin àbáyé ọ̀run tó ń yọ ìgbéyàwó yẹn If lẹ́nu. you can see any spirit husband or spirit wife tormenting your marriage, ìgbéyàwó ọlálá yẹn that glorious marriage, ìgbéyàwó tí Jésù Kristi wà níbẹ̀ yẹn that marriage that Jesus Christ was in attendance, gbogbo yẹn wà nínú mi pẹ̀lú mi ní let the ọ̀sẹ̀ Lord yẹn. bring spirit with me. ó yẹ kó lànà jáde kó nínú ayé That's náà. not a catch out of your marriage. Ọlọ́run ní Children ẹ̀ṣálẹ̀ of God tonight, ẹ gbòmìnira kó lọ́wọ́ agbára kó receive àtayọ. deliverance from spirit husband and spirit wife. gbòmìnira ẹ gba ìdáǹdè ẹ Receive gbòmìnira your freedom, ẹ gba receive your ìdáǹdè ẹ vindication. gba ìdáǹdè ẹ Receive gbòmìnira freedom and ẹ freedom. gba ìdáǹdè lórúkọ Receive Jésù. deliverance from them in Jesus. ẹ lọ ṣe rere báyìí. Go and prosper. ọ̀nà kó máa là fún yín lọ báyìí. Let there be way for you. ẹ̀yin tẹ́ dẹ́jọ́ ìgbéyàwó ti di ṣíṣe báyìí o. You that have proposed your marriage, it is possible now. ọkùnrin àtayọ ọ̀tún yọ yín lẹ́nu mọ́. Spirit husband and spirit wife will not disturb you again. wọ́n tún ti ṣègbéyàwó yẹn tó ti wà nílé ọkọ rẹ̀ You ìwọ́n that you are rábìnrin. married and your ó yá husband inú ẹ̀ has ṣí fámọ́ báyìí lórúkọ your Jésù. womb is open for children. ọkùnrin àbáyé ọ̀run ọ̀tún yọ yín lẹ́nu mọ́ No nínú ilé spirit yẹn mọ́ husband o. and spirit wife that will disturb you again in Jesus' name. gbogbo ìbọnú bú ẹ̀jẹ̀ I Jésù. dip you on the blood of Jesus. mo rí ìtúsílẹ̀ ìbọnú bú ẹ̀jẹ̀ I dip Jésù. your deliverance in the blood of Jesus. ògo ni fún Ọlọ́run lókè Glory ọ̀run. to the name of God in highest. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. ọmọ Ọlọ́run kò sí Children kan of síbẹ̀. God is not over yet. pàdé mi sí part 7. Meet me here for part number 7. ẹ ṣí ẹ program. Don't forget to share this program. ó wà very very important. It's very, very important. ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God, mo fẹ́ sọ fún ẹ wípé I want to tell you that ọmọ Ọlọ́run ti gbàtúsílẹ̀ gan nínú program yìí. many people have received deliverance in this program. láti part 1 tàti bẹ̀rẹ̀ From the program, inception of this program, from part 1, wọ́n ti gbàtúsílẹ̀. they have received a lot of deliverance. ìwọ náà àkókò túsílẹ̀ tìyẹn náà ti Your own time of deliverance will have come. àwọn ọ̀rẹ́ rẹ àti àwọn àbúrò àbẹ́ ẹ̀gbọ́n rẹ jọba mi share program. Your friends, your siblings, please share this program with them. kíní náà lè máa yọ àwọn náà They too might be suffering from this kind of kan jẹ́ problem. lábàápín nínú ẹ̀. Let them too benefit from it. àlàáfíà fún yín. Peace be unto you. ẹ ká ṣoore ọ̀fẹ́ Let báyìí. us share the grace right Ká tó now lọ sùn. before we go and sleep. 1 to go. The grace of our Lord Jesus Christ,
the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. 100 hallelujah. I want to go. Hallelujah, kan kiri wo. Hallelujah.